Ẹ̀rí mo ṣe bá kọjá yóò bá ṣẹ̀dá ọ̀run mọ́ rí alámọ̀ tí mọ̀nà. Ìgbà mi torí gbogbo ládéládé tí bẹ̀ ní kálẹ̀ pátápátá mo kí yín o. Kájọ pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ kan ṣò pẹ́ lẹ́nu kárin kẹfẹ́. Mo kọ́ kú rí mo kọ́ bí rí. Mo kọ́ máa tẹ́ mo ká gbà lágbà o. Bẹ́ẹ̀ mọ̀ mi ẹ ṣàgbọ́wọ́ ẹnu mi èmi làdùn ní akẹ́rì tí wọ́n wí. Èmi làdùn ní akẹ́rì tí wọ́n ṣe mí làdùn ní ìyá ọmọ lọ́wọ́ fúta ọmọ akìtì olú ni mi ò máa kí ìtìkìtì àrùn ọjà. Ẹ̀rí ó ti fẹ́ ọ́ dáyà o. Níbi ojúmọ́ tí gbé mọ́gbà ọ̀gbọ̀n wa. Ọlọ́mọ kẹ́dẹ́kùn máa ń délé olífẹ́ àbúrò ọmọ kọ́gbà owó ẹ̀ mọ́. Ìfẹ́ òye làgbo. Àwọn ọlọ́mọ lọ́dọ̀ kan tẹ́rẹ́rẹ́. Àwọn ọlọ́mọ lọ́dọ̀ kan tààràrà. Ọ̀dọ̀ tó sọ fọ́yẹ́kẹ́ tó lọ sọ fọ́yẹ́kẹ́ tó dẹ́yìn ìkùnlé ọ̀ṣìlẹ̀ tó dẹ́ bàtà. Ó dẹ́yìn ìkùnlé ọdẹ lọ́wọ́ lọ́bàdàn òkun. Ìwọ onígbọ́dọ̀ gbọ́dọ̀ bù ú. Ìwọ àbàbàjà kan. Wọ́n gbọ́dọ̀ bù ṣíṣẹ̀. Kìkìdé mi ṣọ̀bọ̀rọ̀ ní ọ̀bọ̀ mi odò náà gbẹ. Ṣọ̀bọ̀rọ̀ wù mí. Ẹ jẹ́ kí mi dandan kó máa bá náà bẹ. Ẹ̀rí wọn kì í dúró kótó kí wọ́n nífẹ̀ẹ́ hàn ni wọ́n kì í bẹ̀rẹ̀ kótó kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kọ̀dọ̀ kò bẹ̀rẹ̀ wùlà kí wọ́n nífẹ̀ẹ́ òtọ́lú. Bí wọn kò sí kí wọ́n nífẹ̀ẹ́ òtọ́lú. Ojú bí tí òní wọ́n máa fi ń wo ni. Èmi wọ́n kó bá nífẹ̀ẹ́ mọ́ la kú ọba nílò ṣẹ́ṣẹ́ fún. Ẹ̀rí bá ti gbòòrò. Mo ní mú fẹ́ ẹrù mi lọ. Aṣọ funfun ojoojúmọ́. Mo ní mú fẹ́ ẹrù mi lọ. Ṣègí funfun tó wà ti tẹ̀sẹ̀. Mo ní mú fẹ́ ẹrù mi lọ. Àpàlà rí àpàlà dèèyàn. Mo ní mú lé bàbá ní sùn mí lọ. Ẹ̀yin lọmọ nífi ìtìlà rẹpẹtẹ iná kì í kú bẹ́ẹ̀ tọ̀ sábà òru. Àmọ̀kẹ́ ò, ó yẹ dẹ́kun bá ń délé yẹ̀rù ọmọ lọ́fà àmọ́jà o. Kí ọlọ́fà àmọ́jà lọ́lọ́ mi ò máa fi sùjọ́ kọ. Ẹ̀yin lọmọ làárẹ̀, bùhúrẹ̀, ìkọ́ gbọ́dọ̀ jùkọ́ lọ. Bí kò bá jùkọ́ ní ilé ọlọ́fà àmọ́jà ogun ní ìdálẹ̀ nínú ilé àwọn bàbá ẹ̀yin. Ìjà kan ìjà kan. Èyí àmì jẹ́ lọ́fà nílé ọlọ́lọ́ mi jọ́ sí. Ìjà ń ṣojú tani. Ó ṣojú òbí lọ́fà. Ó ṣojú ìporo nínú oko. Ìbá ṣojú ọlọ́kọ̀ ìbọn rẹ̀ o. Ìbọn màmá ṣojú ọlọ́kọ̀ ìbọn sọ. Ọmọ ìgúnnugún ni mo rí. Ni mo dáṣà kẹ̀rí. Àkàlàmàgbò ni mo rí. Mo dáṣà kẹ̀ǹdẹ̀kù. Ọlọ́lọ́ mi ni mo rí ni mo dáṣà